ó ti ń yí tọ́pìkì yẹn. Yorùbá Nation ló wà mí. èyí tí ń lọ sí láìpẹ́ ni. Ó ti wà láìpẹ́ báyìí. Okay. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهدي الله فهو المهتد ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وما تبع بحسان إلى يوم لا ينفع المال ولا بنون إلا من أتى الله بقلب السليم. أما بعد أعوذ بالله الرجيم بسم الله الرحمن الرحيم ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. Mo kí wa ní kíkí tí ó ṣe déédéé gbogbo àsìkò èyí tí Ọlọ́run bá lékè ọlá tó ní kí a máa fi kíra wa pàápàá jùlọ ní Al-Qur'an al-Karim nínú Suratul Nisa chapter number 4 verse number 86 pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu, tó túmọ̀ sí pé ìkẹ́ Ọlọ́run bá àánú Ọlọ́run bá kó máa bẹ lórí mi àti ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa, a dúpẹ́ f'Ọlọ́run bá lékè ọlá, ọba tí ó tún mọ̀ọ́mọ̀ dá wa padà sí ilé ètò wa tèní tí a pè ní Ta'rifu Sujudu Sahwi, mímọ̀ ìmọ̀ nípa ìforíkanlẹ̀ pàápàá jùlọ tó jẹ́ ti ìgbàgbé nígbà tí a bá ń ṣèjọsìn fún Allah subhanahu wa ta'ala, ìyẹn tí à ń kírun lọ́wọ́, bóyá a lérun kún àbí a sì dín ìrun kù. Eléyìí ni ìdánilẹ́kọ̀ọ́ wa ọjọ́ ẹlẹ́ẹ̀kẹrin lórí rẹ̀, èyí tó já sí wípé a mú àwọn ẹ̀rí wá lóríṣiríṣi látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn olùmọ̀ nínú ẹ̀sìn wa bí àárín yẹn ṣe ń rí tí ó sì sí èméjì níbẹ̀. A bí Allah subhanahu wa ta'ala àti mí àtẹnìkọ̀ọ̀kan wa kọ́lọ́n kó san wá lẹ́san rẹ̀, kọ́lọ́n mọ́ wá pò wọ́n rán wa, kó sì mọ́ jẹ́ kó rẹ̀ wá, la ilaha illallah, ọlá àti tóbi Ọlọ́run. Tí a bá gbàgbé ní àná níbi tí a ti gbé dúró lánàá, òun ni tashahudu bada sajadatayn sahwi, ìyẹn sí àkàtáyà ni àbá ní kàtáyà, ìyẹn nígbà tá a bá wà ní position ìpè adírùnkù àbí alérùnkún yẹn. So a dẹ̀ ti ṣe àlàyé pé kò sóhun tí jọ àtáyà, ṣùgbọ́n lẹ́ni inshallah bi idhnillah pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run a máa tẹ̀síwájú lórí pé assalam ba'da sujudu sahwi, ẹ̀dẹ̀rí sí sálámà lẹ́yìn ìgbà tá a forí kanlẹ̀ méjì yẹn, sáà tún sálámà ni àbá ní sálámà mọ́. Ẹ mọ̀ pé a ti gbọ́ yín nínú àwọn ẹ̀kọ́ tí a ti sọ síwájú níbi tìjẹta àti tàná wípé tá a bá forí kanlẹ̀, tá a bá dírun kù, òun là ń pè ní kọ̀bùlí. So a forí kanlẹ̀ lẹ́ẹ̀mejì síwájú ká tó sálámà. Sálámà ti already wà pẹ̀lú òyìn tiẹ̀, get tá a bá lérun kún, tá a ké ní rákà mẹ́rin àbí rákà márùn-ún, kí ni tá a ṣe sóhun náà? Ṣé lẹ́yìn ìgbà tá a bá forí kanlẹ̀ lẹ́ẹ̀mejì tán, lẹ́yìn rákà mẹ́rin dípò rákà mẹ́ta, àbí lẹ́yìn rákà márùn-ún dípò rákà mẹ́rin, sáàtún lẹ́yìn forí kanlẹ̀ yẹn tá a ti sálámù,
á wá forí kanlẹ̀ lẹ́ẹ̀mejì sátún wá tún sálámọ̀ ni so ìyẹn la máa gbé yẹ̀wò léni pẹ̀lú ògo Ọlọ́run àbí Allah subhanahu wa ta'ala kó ṣàlékún àgbọ́yé wa. àwọn olùmọ̀ nínú ẹ̀sìn wa wọ́n ní yushra'u salam man sajidata sahawi wọ́n ní ẹ̀tọ́ ni òfin ni fẹ́ni tí ó forí kanlẹ̀ gbàgbé kó ṣe kíni kó sálámọ̀. wa dhalika bi ittifaqi masahabi al-fiqhiyya li arba'at hanafiyya wa malikiyya wa shafi'iyya wal hanabila. wọ́n ní eléyìí ìtìfáàkù ni ẹnu àwọn olùmọ̀ nínú ẹ̀sìn wa pàápàá jùlọ ìmáàmù hanafi àtàwọn tí wọ́n tẹ̀lé wọn, maliki àtàwọn ọmọlẹ́yìn wọn tí wọ́n kẹ́kọ̀ọ́ pẹ̀lú wọn, shafi'i àtàwọn tí wọ́n gbàmọ́sẹ̀ àbí wọn, àti hanabila támọ̀ sí àfàwà ambali. so gbogbo wọn bẹ́ẹ̀ wọn lẹ́nu wọn kò ṣùgbọ́n alẹ́ adilla mina sunna ẹ̀rí láti inú sunna anabi gangan sallallahu alaihi wasallam nígbà tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lásìkò anabi báwo ló ṣe rí àti pé kínú tí òjíṣẹ́ Ọlọ́run bá sallallahu alaihi wasallam kínú tó sọ fún wa nípa rẹ̀ òun ni mo fẹ́ kémi àti yín kẹjẹ́ kájọ gbé wò. wọ́n ní an Imran bun Usayn, Imran tó jẹ́ ọmọ Usayn òun ló gbẹ̀gbà wá ọ̀rọ̀ yìí. hadisi yìí a rí lọ́dọ̀ àfáà wa Muslim hadith number 574 àti lu hadisi yìí náà kọjá ṣùgbọ́n wọ́n tún dá wa padà síbẹ̀ láti lè fi mú ìdájọ́ pé ṣé sálámọ̀ ń bẹ lẹ́yìn ìforíkanlẹ̀ gbàgbé ni àbí òsì. ṣùgbọ́n bí èwo là Ànábì foríkanlẹ̀ ìgbàgbé inshallah yóò yé wa láìpẹ́ yìí. anna Rasulullah sallallahu alayhi wa sallam wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìkẹ́ Ọlọ́run lọ́lọ́run bá kọmọ bẹ lórí wọn. sallal asr wọ́n kírun asiri lọ́jọ́ kan fasalama fi thalathin raka'at wọ́n wá sálámà níbi raka ẹlẹ́ẹ̀kẹta instead kí wọ́n kí mẹ́rin wọ́n wá sálámà níbi raka ẹlẹ́ẹ̀kẹta wọ́n wá ní summa dakhala manzilahu ṣẹ́dírí o lẹ́yìn ìgbà náà Ànábì wá wọnú ilé lọ, Ànábì wọlé wọn lọ tàbí méjì pé wọ́n kírun tán nínú mọ́sálásí ìrun asiri yẹn rákà mẹ́ta ni wọ́n kí àwọn kírun tán báyìí wọ́n jáde kó mọ́sálásí wọ́n wọlé lọ. faqama ilayhin rajulun yuqalu lahu Khiribaq wọ́n ní arákùnrin kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Khiribaq lòun bá dìde ó bá lọ rí bá Ànábì ní inú ilé. wa kana fi yadayhi tuwal wọ́n ní ọwọ́ arákùnrin yìí o ogun pọ̀ wa kana fi yadayhi tula ọwọ́ rẹ̀ ogun ìyẹn arákùnrin tó lọ rí bá Ànábì tó ń pè ní Khiribaq. faqala ló bá sọ pé ya Rasulallah ìrẹ́ òjíṣẹ́ Allah wa dhakara lahu sani'a ohun tó ṣẹlẹ̀ yẹn ó ṣàlàyé rẹ̀ bá Ànábì pé irun tá a kí irun mẹ́ta ni asiri tí a kí dípò ká kí mẹ́rin. wọ́n ní wa kharaja ghadibanan yajru rida Ànábì sallallahu alaihi wasallam bá jáde ó bá jáde lẹ́ni tójú rẹ̀ lé wọ́n bá mú aṣọ wọ́n mú rida wọn èyàn aṣọ tí wọ́n mọ́ fi ń pa kájà wọ́n bá jáde hatta intaha ila nas títí tí wọ́n fi débi tí àwọn èèyàn wà ní mọ́sálásí tí wọ́n ti rí pé àwọn èèyàn rí tí kálukú náà ti dúró gangan pé irun tá kí iye báyìí ni faqala ọba Ànábì sọ̀sán bá sọ pé asọ́dàkọ̀ haza ṣé Rìbáàkù arákùnrin yìí sí òótọ́ lọ́rọ̀ tó sọ sẹ́yìn èèyàn asọ́dàkọ̀ haza ṣé òótọ́ lọ́rọ̀ tó sọ sá kọlu gbogbo wọn bá sọ pé naam òótọ́ ọ̀rọ̀ ló sọ. fasọ́là raka'atan Ànábì bá kíráàkẹ́ ẹyọ kan sí thumma sálámà Ànábì wá sálámà sẹ́yìn pé rákà mẹ́tàlá Ànábì ti kí kalẹ̀ tẹ́lẹ̀ níbi ìrun asiri kó tó di pé wọ́n lu sahawi
oyún tànẹ́bí lù ń bẹ̀ yẹn là ń pè ní kọ̀bùlí ló gbé wọn ń bẹ̀ yẹn torí wọ́n dìrun kù ni. So ànábì wa sallallahu alaihi wasallam wá dìde wọ́n wá wọlé lọ arákùnrin kẹta ń pè ní Khiribak wọ́n wá wọlé lọ rèé bá ànábì jáde padà pẹ̀lú pé ìrun rákà mẹ́ta báwo ìrun rákà mẹ́ta. So ànábì wá ní ẹ̀yin yẹn tẹ́ dó sóòótọ́ lẹ́ni yìí sọ pé rákà mẹ́ta ni ohun tí mo kí kọlu gbogbo wọn sọ pé naam bẹ́ẹ̀ ni asiri wa ò pé rákà mẹ́ta la kí. Fasọ́lá raka'atan ànábì wá kí rákà ẹyọ kan sí ẹ mọ̀ pé ti di rákà mẹ́rin bẹ́ẹ̀ yẹn ẹ tẹ́rí. Thumma salama ànábì sallallahu alayhi wa sallam wọ́n wá sálámà ṣe rí i pé wọ́n ti sálámà pé a ti kírun tán bẹ́ẹ̀ yẹn wọ́n ní thumma lẹ́yìn ìgbà tí ànábì wá sálámà tán sajada sajidatayn wọ́n wá ṣẹ̀ṣẹ̀ forí kanlẹ̀ lórí ẹ̀ méjì thumma salama wọ́n wá ṣẹ̀ṣẹ̀ tún wá sálámà. n rò pé àárín yẹn sóyé bẹ́ẹ̀ yẹn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ń kírun asiri lọ́jọ́ kan wọ́n wá kí rákà mẹ́ta tí wọ́n wá kí àwọn jáde wọ́n wọlé lọ ẹnìkan tí wọ́n ń pè ní Khiribak òun wá lọ rèé bá nẹ́bí pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run irun wa tá a kí rákà mẹ́ta ni kò pé mẹ́rin nínú asiri yìí ànábì wá jáde padà wọ́n máa sọ wọn sára wọ́n jáde padà wọ́n wá bi àwọn èèyàn tí wọ́n jọ kírun tí wọ́n ti rí táwọn náà ti dúró pé irun tá a kí yóò pé ǹjẹ́ òótọ́ ni tárákùnrin yìí sọ wọ́n á dáhùn sọ pé bẹ́ẹ̀ ni òótọ́ ni irun wa mẹ́ta ni èyí tí ì pé ànábì wá dìde ó kí ẹyọ kan wọ́n wá jókòó wọ́n kàtáyà wọ́n sì sálámà àti méjì pé rákà mẹ́rẹ̀ẹ̀rin yẹn ti pé ànábì wá ṣẹ̀ṣẹ̀ wá forí kanlẹ̀ lẹ́ẹ̀mejì wọ́n wá ṣẹ̀ṣẹ̀ tún wá sálámà ṣùgbọ́n wọn kàtáyà mọ́ ní ìforíkanlẹ̀ sáwí yẹn ìforíkanlẹ̀ gbàgbé yẹn wọn ò kàtáyà ṣùgbọ́n wọ́n sálámà lẹ́yìn ìforíkanlẹ̀ méjèèjì gẹ́gẹ́ bí hadisi tí mo mú fún wa wáyìí lọ́dọ̀ àáfàá wa Muslim hadith number 574 yìí ó fi rinlẹ̀ yìí pé o lẹ́yìn ìgbà tí ànábì dírun kù tó padà wá san tó sì sálámà tó pé ẹ̀dírí ó wá ṣe kí ni o wọ́n wá forí kanlẹ̀ ní ẹ̀ẹ̀mejì lẹ́yìn sálámà wọ́n forí kanlẹ̀ wọ́n á sì tún sálámà yẹn ṣe kí ni o sálámà. So gẹ́gẹ́ bí ẹ̀rí eléyìí tí a rí ẹ̀rí míì nínú àti mú eléyìí náà wá kọjá ó ṣe déédéé ọ̀rọ̀ arákùnrin yìí náà tí a sọ tí ọjà sí pé ànábì kírun tán níjọ́ kan ànábì wá jáde kó ní mọ́sálásí wọ́n lọ dúró sí ẹ̀yìn mọ́sálásí wọ́n fọwọ́ lé kùkùté kan Umar àti Abubakar wá pẹ̀lú ànábì níjọ́ náà sallallahu alayhi wa sallam wa radiyallahu anhu. So wọn sọ kankan nípa àrùn yẹn pàánù tànàbí gbàgbé títí táwọn yẹn fi jáde wá bá wọn pé irun táwọn kí ọmọ pé ànábì wá padà lọ ànábì wá ṣe kíni ó kí irun rákà yẹn padà lẹ́yìn ìgbà náà ànábì sọ̀sọ́lámù wá kábàrà lẹ́ẹ̀mejì lẹ́yìn tí wọ́n forí kanlẹ̀ ẹni tó wá gba ọ̀rọ̀ yìí wá Imran nìyẹn bónú Husayn nìyẹn wọ́n wá bíi pé sí ànábì só forí kanlẹ̀ àbí só sálámà lẹ́yìn ìgbà tó forí kanlẹ̀ lẹ́ẹ̀mejì yẹn thumma sálámà wọn ànábì sálámà lẹ́yìn ìgbà yẹn o ẹ̀tìrì ànábì ṣe kíni ó sì sàlámù alaykum rahmatullah sàlámù alaykum ẹ̀tìrì so wọ́n ní ànábì ṣe kíni ànábì ṣe bẹ́ẹ̀ àdìsí eléyìí náà ó wà lọ́dọ̀ àfàwà Bukhari 482 àti 573 so àwọn ẹ̀rí yìí fi rinlẹ̀ fún wa wípé ànábì sallallahu alayhi wa sallam wọ́n sálámù lẹ́yìn ìgbà tí wọ́n bá forí kanlẹ̀ fún sùjúdù sáwí yẹn ṣùgbọ́n òun ní ká àtáyá kò sátàyá ń bẹ ṣùgbọ́n á forí kanlẹ̀ so ọ̀dọ̀ àwọn olùmọ̀ nínú ẹ̀sìn wa náà àwọn náà dẹ̀ ti sọ fún wa nínú ọ̀rọ̀ wọn so Mawahibul Jalil so follow number 2 page number 296 a rí ọ̀rọ̀ yìí ń bẹ lọ́dọ̀ àwọn Malikiya
lọ́dọ̀ àwọn Hanabila bada'iu sọ̀náì àárí ọ̀rọ̀ yìí náà ń bẹ follow 1 page number 250 gẹ́gẹ́ bí àwọn ẹ̀rí tí a rí lórí ẹ̀. Naam, ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀. Wọ́n ní tẹ̀kìbírù sùjúdì sáhàwì, ṣíṣe tẹ̀kìbírù níbi ìrun foríkanlẹ̀ gbàgbé tí à ń sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́wọ́ yìí. Wọ́n ní yusra'u tẹ̀kìbírù lè sùjúdì sáhàwì, ọ̀ranyàn ni ká ṣe kábára níbi ìforíkanlẹ̀ gbàgbé yìí, ọ̀ranyàn ni sẹ́dírì, torí pé ohun tí a ṣe kí ni ohun tá a ṣe lófin ni. Wàrọ̀ fún ìmí nìhùn àti gbígbórí sókè padà níbẹ̀ àti gbígbé lọ sílẹ̀ padà níbẹ̀. Dalilun minal ijma, wọ́n ní eléyìí o ohun tó tọ́ka sí lọ́dọ̀ àwọn àgbáríjọpọ̀ àwọn olùmọ̀, àwọn jumhurul ulama, láti rí ẹ̀rí lórí ẹ̀. Wọ́n ní nuqala al-ijma'a ala dhalik, wọ́n ní àwọn olùmọ̀ wọ́n sọ̀rọ̀ lórí eléyìí gan, bí àfáà wa Nawawi. Wọ́n ní yushra'u takbiru lis-sujudu sahwi wa hadha mujma'u alayhi. Wọ́n ní tẹ̀kìbírù kábàrà yìí fún ẹni tó forí kanlẹ̀ ìgbàgbé, ọ̀ranyàn ni pé ẹnu sì kò lè léyìí lórí. Àfáà Nawawi wọ́n sọ ọ̀rọ̀ yìí nínú Shari'u Muslim tí wọ́n ṣe, Shari'u Nawawi ala Muslim, ìdí ẹlẹ́ẹ̀karùn-ún page number 500 and page number 59, ìdí ẹlẹ́ẹ̀karùn-ún page 59, ibẹ̀ ni àfáà ti sọ ọ̀rọ̀ yìí. Wabun Rajab, àfáà wa Rajab àwọn náà sọ pé wal amalu ala hadha inda ahlul ilm, wọ́n ní eléyìí ní iṣẹ́ láti ọ̀dọ̀ àwọn olùmọ̀ ẹ̀sìn. Annahu yukbiru fi kulli sajidatin takbiratan lil sujudi wa takbiratan lil raf'i min. Ipe àwọn olùmọ̀ nínú ẹ̀sìn wọ́n ṣe lálàyé fún wa yí pé a ṣe tẹ̀kìbír nígbà tá a bá ń forí kanlẹ̀, nígbà tá a bá tún gbórí padà a tún ṣe tẹ̀kìbír, Allahu Akbar, a tún ṣe Allahu Akbar. Ó wà nínú àlàyé mi náà tí mo ṣe lánàá. Wọ́n láàrin eléyìí nínú Fathul Bari. Ẹ mọ̀ pé àfáà wa Ibn Rajab àwọn làwọn ṣe Shari'u Fathul Bari tá a mọ̀ sí Shari'u Bukhari kọ́ yẹn, kọ́lọ́n kó bá san gbogbo wọn lẹ́san rẹ̀. Inú ìdí ẹlẹ́ẹ̀kẹfà page number 490, wọ́n ní àfáà wa Ibn Rajab àwọn náà sọ ọ̀rọ̀ yìí nínú ẹ̀ pé ibi tẹ́nu gbogbo àwọn olùmọ̀ kò sí òun ni pé o a ṣe kábàrà nígbà tá a bá forí kanlẹ̀, tá a bá tún gbérí dìde náà a ṣe kábàrà, tá a sì ti ráwọn ẹ̀rí rẹ̀ náà látọ̀dọ̀ ànábì náà gangan. Dàtí mi sì pé ibi tá ànábì Ọlọ́run dó sí ibẹ̀ náà làwọn olùmọ̀ náà ṣe kíni wọ́n dó sí, wọn ò yapa ẹnu ní orí ẹ̀. Kọ́lọ́run kó ṣàlékún àgbọ́yé fún èmi àti ẹnìkọ̀ọ̀kan wa, kó dẹ̀ fẹsẹ̀ wa rinlẹ̀ nínú ẹ̀sìn yìí. Ẹ̀mọ̀ ìyá mi nínú ẹ̀sìn wa, a rí i pé ìforíkanlẹ̀ ọ̀ranyàn ni níbi sùjúdù sáwí tí à ń ṣe lálàyé fúnra wa lọ yìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Naam, mazada ruku'an aw sujudan fi salati sahawan. Ẹ̀dìrí ẹni tí ó bá lé rùkú kún tàbí ìforíkanlẹ̀ níbi ìrun ìgbàgbé, mazada ruku'an aw sujudan sahawan la tabtulu salatuhu. Wọ́n táwọn olùmọ̀ sọ fún wa nù. Wọ́n ní ẹni tí bóyá rùkú rẹ̀ ló lékún àbí ìforíkanlẹ̀ rẹ̀ ló lékún, wọ́n ní ìrun rẹ̀ ò ṣe kíni, ìrun rẹ̀ ò bàjẹ́ o. Wọ́n ní ìtọ́ka eléyìí nuqala al-ijma ala dhalik. Ibn Taymiyyah, àfáà Ibn Taymiyyah wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n ní wa ma fa'alahu qabla al-imam sahawa la yubtilu salatahu. Ẹ̀dìrí dàtí méjì pé ẹni tí ó bá ṣe ṣáájú imam, ìrun rẹ̀ ò ṣe kíni,
ìrun rẹ̀ ò bàjẹ́ ní àná uzada fi salati ma huwa min jinsiha sahawa torí pé ohun tó ṣe yẹn ara ìrun ló jẹ́ ara ìrun ni kò kí ṣe pé ó mú titun míì wá gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wọ́n ní fakana kama lauzada ruku'an aw sujudan sahawa bí ní sí kéèyàn rukun tàbí sujud sáà wàdálíkà la yubtilu bí sunna wọ́n lé yẹn nínú sunna nẹ́bí kìí ṣe nǹkan tó bà ìrun jẹ́ o wal ijma àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ àwọn náà sọ bẹ́ẹ̀ Majmu' Fatawa Ibn Taymiyyah ìdí 23 volume 23 page number 337 wọ́n sọ nínú ọ̀rọ̀ yìí ṣùgbọ́n wọ́n tẹ̀síwájú wọ́n ní waqala aidan afa Ibn Taymiyyah náà tún sọ síwájú wọ́n ní wa yaquluna ziyadata fi salati law fa'ala an amadan ṣùgbọ́n tó bá mọ̀ọ́mọ̀ tó yẹ pé ó mọ̀ọ́mọ̀ lérò kúùkún fúnra lára rẹ̀ kìí ṣe pé ó fi gbàgbé lékún tàbí pé ó mọ̀ọ́mọ̀ rùkú náà ni ẹni bá mọ̀ọ́mọ̀ lé nǹkan kan kún níbi ìrun o batalati salat ìrun rẹ̀ ti ṣe kí ni o ìrun rẹ̀ ti bàjẹ́ bil ittifaq ẹnu àwọn olùmọ̀ náà sì kò sí léyìí ẹ̀tẹ̀rí bọ́yá o wọ́n ní mísìl an yazid raka'atan khamisatan amadan kíyàn mọ̀ọ́mọ̀ lé rákàrún kún instead kó kí mẹ́rin káàlì mọ̀ọ́mọ̀ kí sí márùn tàbí mọ̀ọ́mọ̀ kí sí mẹ́ta kó tún dínkù ìyẹn ti kò ní pé bóyá kọ́bùlé ló gbé àbí bàdí wọn ló mọ̀ọ́mọ̀ sí ni ìrun rẹ̀ ti ṣe kí ni ó ti bàjẹ́ aw yuslimu amadan qabla al-ikmali salat tàbí kọ́ mọ̀ọ́mọ̀ sálámọ̀ lẹ́yìn jẹ́ pé ìrun rẹ̀ pé lẹ́yìn tí ì pé ìrun kọ́ wá ti sálámọ̀ wọ́n ní ìrun rẹ̀ ti ṣe kí ni ó ti bàjẹ́ yóò tún ìrun yẹn bẹ̀rẹ̀ ni so wọ́n á ní thumma isa fa'alahu sahawa sajadan lil sahawi bi sunna wal ijma minhaj sunna nabawiyya ìdíẹ̀lẹ̀ karùn-ún page number 200 ni wọ́n ti sọ ọ̀rọ̀ eléyìí náà èyàn kò kí ń ṣe ohun tá a ṣe fẹ́ mọ́ forí kanlẹ̀ fún pé sùjúdù sáwí pé sùjúdù sáwí ni pé mo tá a gbàgbé tá a mọ̀ọ́mọ̀ ṣe ṣùgbọ́n ìta bá ti mọ̀ọ́mọ̀ ṣe lórí ìrun yẹn ìrun yẹn ṣe kí ni ó ti bàjẹ́ torí pé ohun tá a mọ̀ọ́mọ̀ ṣe kí ni tá a mọ̀ọ́mọ̀ ṣe ni kọ́lọ́n kó ṣàlékún àgbọ́yé wa ẹ jẹ́ kí n mú ẹyọ kan wá sí káfí dúró lẹ́nu wọ́n ní ziyadati fi salati muta'ammidan kí yẹn mọ̀ọ́mọ̀ lékún níbi ìrun pé mo mọ̀ọ́mọ̀ fẹ́lẹ́ yìí kún níbi ìrun mazada fi salati muta'ammidan ẹni tó bá mọ̀ọ́mọ̀ lé nǹkan kan kún níbi ìrun fún alára rẹ̀ ka'an yazid raka'atan bí kéèyàn lé rákà ẹyọ kan kún aw yuslima qabla tamamiha tàbí kó sálámọ̀ kó ti hẹ́ndì irun síwájú pípé rẹ̀ batalati salatu ìdájọ́ rẹ̀ lábẹ́ ẹ̀sìn wa wọ́n ní pé irun rẹ̀ ti bàjẹ́ ẹ̀rí tẹ́ ẹ bá mọ̀ọ́mọ̀ lé nǹkan kan kún bóyá rùkú ló lékún ni o bóyá sálámọ̀ ni o bóyá rákà ló mọ̀ọ́mọ̀ lékún ni o èyí tí wọ́n mẹ́ṣàn yìí wọ́n ní irun ìyẹn ti ṣe kí ni ó ti bàjẹ́ wọ́n ní nùkọ́lẹ̀ ijma'a ala dhalik àwọn àkójọpọ̀ àwọn olùmọ̀ wọ́n ti sọ̀rọ̀ lórí eléyìí Ibn Abdul Bari wọ́n ti sọ bẹ́ẹ̀ Ibn Taymiyyah àwọn náà tún sọ̀rọ̀ lórí ẹ̀ wípé ẹni ó bá ṣe bẹ́ẹ̀ wajma'u anna salam fiya amidan qabla tamamiya yufsiduha ẹni tó bá mọ̀ọ́mọ̀ sálámọ̀ síwájú pípé ìrun tàbí ó lé rákà kún wọ́n ní ìrun yẹn o yufsid ó ti bàjẹ́ sẹ́rí o wọ́n láàrin eléyìí nínú tírà kan tí wọ́n pè ní Tamuhid ìdí alákọ̀ọ́kọ́ page number 350 to 351 làáfà fi ṣe àlàyé rẹ̀ ẹ̀yìn àfà wa Ibn Abdul Bari tí a sọ yìí àbí Allah kó ṣàlékún àgbọ́yé mi àti ẹnì kọ̀ọ̀kan wa eléyìí ní ṣókí ẹ̀yin mọ̀ ìyá mi inshallah bi qudratillah á pọ̀ sí pẹ̀lú prógámù wa náà nítorí a ní public lecture lọ́sẹ̀ yìí ọ̀sẹ̀ tá a bá dẹ̀ ti ní public lecture a kì í ní time
láti lọ sí online fún torí study wà, àwọn ọmọ tó ń ṣe training wà, wọ́n pọ̀. So in fact ayára wa ṣe léyìí láàárọ̀ yìí ni, so láìpẹ́ nísìnyí títí 8 a tún ti bọ́ sí madrasa. So ká tó jáde ká tó pé àwa náà fẹ́ relax ara wa díẹ̀ kó tó di pé a tún padà sí di study. So inshallah bi qudratillah káwọn kìíní kó lè jẹ́ rọrùn fún wa, yóò di next Thursday yawmul khamis, njọ́ Àlàmísì, astaghfirullah, a lè tó bẹ́ẹ̀ njọ́ Àlàmísì tí ń bọ̀ yìí àbí torí a ní public lecture ní Friday, Saturday and Sunday, kò ní sígbà láàyè fún wa lókè Òro inshallah bi qudratillah. Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ṣá inshallah títí Monday sí Tuesday a ò pọ̀ bẹ́ẹ̀ a lè resume padà sórí ẹ̀, bẹ́ẹ̀ ká resume ẹ̀ padà ní Monday inshallah bi qudratillah. Ẹ jẹ́ ká fi sí Monday pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, tọ́lọ́run bá fẹ́ bẹ́ẹ̀ fún wa, àbí Allah kó jẹ́ ká máa bẹ lórí dáadáa, kó dẹ̀ ṣàlékún àgbọ́yé wa. Màá máa fi eléyìí ṣe lọ ní àárọ̀ yìí, ẹ̀mọ̀ ìyá mi mo kí wa ní kíkí tó dáa jùlọ pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.